tí wọ́n bá ń ṣàdúrà yìí pé ayé ò ní farapamọ́ jẹ wá ń yà, ó yẹ ká mọ sáré ṣàmì àdúrà yìí ni. Torí táyé bá fẹ́ farapamọ́ jẹ̀yàn ń yà, àsìkò tó yẹ kéèyàn ó ralẹ̀, àsìkò yìí gan ni ó lòun fẹ́ kúrò nílé mọ̀lẹ́bí, òun náà fẹ́ dá dúró, yóò wá lọ gba yàrá kan ọ̀dẹ̀dẹ̀ kan, inú tiẹ̀ náà yóò mọ wá dùn. Àsìkò tó yẹ kó donílé lórí, àsìkò yìí la yóò tarí obìnrin sí, yóò lòun náà fẹ́ márì, òun fẹ́ daláya lọ́ọ̀dẹ̀, yóò wá lọ fẹ́yàwó láìmọ̀ yìí pé ayé ti gbèrò òun látẹ̀yìn. Àsìkò tó yẹ kó ti wà ń lo òyìnbó kó mọ jẹun pẹ̀lú àwọn òyìnbó, ó lè jásìkò iná wà ránṣẹ́ pé ń pé kó mọ bọ̀ ní Paraku àbí kó mọ bọ̀ ńlọmẹ̀ àbí kó mọ bọ̀ nílọrin kó mọ wá báwọn kọ̀wé ilé iṣẹ́. Inú tiẹ̀ náà yóò mọ wá dùn yín pé òun ti ríṣẹ́. Ayé ń ṣe é. Kọ́rọ̀ mi lè nítumọ̀ sí yín, kí kó wá wo ibi títí ń bá a bọ̀, kó wá ó bira rẹ̀ lérè ń pé ṣébi tó yẹ kóun wà rèé. Wàá wá rí i pé ayé ti gbèrú ẹ látẹ̀yìn, wọ́n ti fawọ́ aago rẹ̀ sẹ́yìn, kódà wọ́n ti múra láti yọ bátìrì kúrò nínú rẹ̀.